ojúmọ́ tó mọ́ wa lénìí ojúmọ́ ire ni, ojúmọ́ tó mọ́ wa lénìí ojúmọ́ ayọ̀ ló mọ́ wa lénìí. Níbikíbi tá a bá wà, níbikíbi tí ọwọ́jà ètò yìí bá fẹ́ dé, mo kí yín pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Tó jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń wò mí nígbà àkọ́kọ́ ni, orúkọ mi ni Dr. Aviz Abolade, ọmọ bàbá Aramide nígboro Onitsha. Ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní dì. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ wá. Níbikíbi tẹ́ wá ti ń mówó tẹ́ ti ń fi ra dátà láti máa fi wò mí, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Gbòrògbòdò ayé ò ní lù fún wa jó. Àní sìnkú aya, àní sìnkú ọmọ, àwa náà pàápàá àní dẹni àkọlẹ̀bù. Kí ni mo mú wá fún wa lónìí? Mo tún mú tuntun wá. Ṣé ẹ ti wá nǹkan fìdílé? Ṣé ẹ ti fìdílé nǹkan? Ẹ káàbọ̀ sórí ètò àṣírí ilé ewé àti egbò àwọn bàbá wa. Mo máa sọ pé tí n bá ti wá lórí atẹ́gùn báyìí, ẹ mú báírò àti ìwé yín, ẹ máa kọ àwọn nǹkan yìí sílẹ̀. Tí ó wá wúlò fún wa lénìí, yóò wúlò fún wa lọ́la. Kódà àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ pín ká, ẹ bá mi share káàkiri kó lè jẹ́ àǹfààní fún ẹlòmíì. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà nínú ilé tí nǹkan yìí ń ṣe. Nǹkan tá a lè ṣe fúnra wa ni. Nǹkan tá a lè ṣe fúnra wa làwọn nǹkan yìí. Kí ni mo mú wá fún wa lónìí? Mo mú àgbo Aleko, àgbo Aleko fún àwọn ọkùnrin ọkùnrin tó kò wá lè mọ́. Ọmọ ọdún mélòó ni ẹ́? Àwọn bàbá wa gan-an wọ́n gbìyànjú. Ọmọ ọdún mélòó wá nìwọ tó wá lóko rẹ̀ ò lè mọ́? Okó tí ò sì lè mọ́ yìí, ẹ jẹ́ ká fura o. Látara àwọn nǹkan tá à ń jẹ ni o. Àwọn nǹkan tó ń tẹnu wa wọlé, tó ń ti ẹnu wa tá à ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nǹkan dúdú ní gbogbo ọjọ́ ayé ẹ̀ sáà kò mú nǹkan tó korò. Ó máa ní problem. Wọ́n tó yẹ pé gbogbo ọjọ́ ayé dúdú náà ló ń jẹ. Ìkíní kan kírìmù, oríṣiríṣi ice cream, gbogbo tó tẹnu wa jáde ń ló ń fa gbogbo àìsàn sí wa lára. Ìwọ tó bá fẹ́ràn kó máa jẹ nǹkan dúdú, ẹlòmíì bá jẹun báyìí, Pepsi ni, Coke ni, gbogbo ẹ̀ máa jẹ́ lura wọn. Ó máa ní problem. Àwọn ọkùnrin tá a bá ń ṣerú ẹ̀, ẹ jẹ́ ká máa mu nǹkan dúdú. Ẹ jẹ́ ká máa mu nǹkan, ká bá ti mu nǹkan dúdú, ẹ jẹ́ ká máa mu ntó korò. Torí ntó korò yẹn ló ń ṣara lóore. Àgbo yìí, àgbo jẹ̀díjẹ̀dí ni. Àgbo yìí ó ṣiṣẹ́ fún alẹ́, ẹ̀pá ẹ̀yìn ni o, ẹ̀yìn ń dùn mí ni o. Sí àgbo yìí sílé kó máa lò ó. Inú run mí ni, sí àgbo yìí sílé kó máa lò ó. Okòrò ò lè dáadáa ni, sí àgbo yìí sílé kó máa lò ó. Ìdákọ́lẹ̀ ló ń ṣe ẹ́ ni, ṣé sílé kó máa lò ó. Àgbo alẹ́, ó ń ṣiṣẹ́ alẹ́, ó ń ṣiṣẹ́ ìdákọ́lẹ̀, ó ń ṣiṣẹ́ jẹ̀díjẹ̀dí ní àgbo ẹyọ kan yìí. Kí la máa lọ wá? Bá mi lọ tọ́jú ike 5 litre tàbí 2.5 litre tàbí 1 litre. Èyíkéyìí ike tó bá wù ẹ́, bá bá ti fẹ́ kó pọ̀ sí ni, bá mi lọ tọ́jú ẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì, ẹ bá mi share program yìí. Àwọn nǹkan tí ò bá yé yẹn lè béèrè ìbéèrè, máa ṣàlàyé fún yín. Babaláwo la bá jẹ́ ni, pásítọ̀ ni wá ni, wòlíì, èyíkéyìí tá a bá wò jẹ́, dákun bá mi share ètò yìí kó lè jẹ́ àǹfààní fún ẹlòmíì. Á jẹ́ fún wa bí idán, á là fún wa bí ọ̀run. Ọlọ́run á jẹ́ ká rí ṣe. Ẹ bá mi lọ tọ́jú egbò sápó. Egbò sápó, bá mi tọ́jú egbò sápó. Egbò sápó yìí tútù ni o. Á ṣí èpo ara ẹ̀. Ó yẹ ká wá là kéékèèké, ẹ ká kó sínú ike. Sápó tútù, egbò sápó, eléyìí ni wọ́n ń pè ní sápó. Egbò sápó tútù ń lẹ̀ ń wò yìí. Àti egbò àìdán tọ̀rọ̀ ń lẹ̀ ń wò yìí. Fún àwa tí a bá dà mọ̀, torí àwọn eléwé ọmọ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìtàkùtà náà máa ń tà. Ẹ jẹ́ ká dà mọ̀, òun náà lẹ̀ ń wò yìí. Ó ní ẹ bá ti débẹ̀, tí ò bá ti ń ṣerú ewé egbò iná fún yín, yìí sò nìyẹn o. Tá a bá fẹnu kàn án, ó máa ń korò.
díẹ̀, ó korò díẹ̀ níwọ̀nba, ó korò díẹ̀ níwọ̀nba. Egbò àìdán tọ̀rọ̀, ó di méjì. Eléyìí ni wọ́n ń pè ní apàrùn, apàrùn, apàrùn funfun, apàrùn funfun, òun ni wọ́n ń pè ní apàrùn funfun. Ìtàkùn bí igi báyìí ni, ṣé ẹ ti rí báyìí, ẹ rí pé tàkùn ni, òun ni wọ́n ń pè ní apàrùn, apàrùn funfun, ẹ rí pé funfun leléyìí. Apàrùn pupa òun ni eléyìí, ìtàkùn ni òun náà, apàrùn pupa òun náà ni ẹ̀ ń wò yìí, apàrùn pupa. Ẹ jẹ́ ká gé kéékèèké. Eléyìí ẹ ha gbogbo ara ẹ̀ nù, ẹ ṣàn nù, ìdọ̀tí tó wà lára ẹ̀ ẹ ṣàn. Eléyìí ni wọ́n ń pè ní mádùnmárò, ẹ rí pé tàkùn ló náà, mádùnmárò. Tútù mádùnmárò ni ẹ jẹ́ ká wá, ṣùgbọ́n tí a bá rí tútù a lè lo gbígbẹ, àmọ́ tútù rẹ̀ ló dáa jù. Ṣé gbogbo àwọn egbò yìí tá bá rí tútù, ó mà dáa o, tá bá rí tútù rẹ̀ ó mà dáa o, ṣùgbọ́n tá bá rí tútù eléyìí a lè lo gbígbẹ rẹ̀ náà, a lè lo gbígbẹ rẹ̀ náà. Ṣùgbọ́n egbò sápó tútù rẹ̀ ni, tútù sápó ni ẹ jẹ́ ká wá, ní ó fi lè fún wa ní èsì tó dáa nígbà tá a bá mu àgbo yìí. Pábánbárí ẹ̀, olórí wọn, wọ́n ní, wọ́n lẹ̀ ń wò yìí, èso bọ̀ọ̀ní, èso bọ̀ọ̀ní, wọ́n lẹ̀ ń wò yìí. Àwa tí a bá dá bọ̀ọ̀ní mọ̀, èso bọ̀ọ̀ní lẹ̀ ń wò yìí. Wọ́n máa ń pe kinní kan ní múrù, múrù. Ẹ bá dọ́dọ̀ àwọn eléwé ọmọ, ẹ tó pé ẹ fẹ́ ra múrù, ó ní. Èyí tí wọ́n bá fún ẹ tó bá fi kan inú, tí kò bá korò, kì í sò nìyẹn o. Ní tó ń korò ló ń ṣe ara lóore o. Ní tó korò ọ̀tá ahọ́n ni, àmọ́ ọ̀rẹ́ ara ni. Gbogbo àwọn tábà yẹ pé gbogbo ọjọ́ ayé wa nǹkan dúdùn dúdùn ni, èèyàn máa ní pírọ́blẹ́mù ọjọ́ alẹ́ kọ́ o. Kódà pírọ́blẹ́mù ìyálẹ̀ta lèèyàn ò ní fún àwọn ọkùnrin. Tóbìnrin náà bá fẹ́ràn kó máa jẹ nǹkan dúdùn dúdùn, wàá ní pírọ́blẹ́mù. Tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára, jẹ̀díjẹ̀dí máa ń jẹ́ kí inú máa rùn yàn, inú ó máa rùn yàn. Tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára, ọkùnrin ò ní lè ṣe ọmọkùnrin, okó rẹ̀ ò ní le bó ṣe yẹ kó le mọ́. Tí jẹ̀díjẹ̀dí ó máa ń fa ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí máa ń bí ìdákọ́lẹ̀, torí nǹkan kan ni ó bí ìdákọ́lẹ̀. Ìdákọ́lẹ̀ ò ṣàdédé wá, ó ti yé ẹ̀yin àgbàlagbà, ìdákọ́lẹ̀ kò ń ṣàdédé wá, nǹkan kan ni ó bí ìdákọ́lẹ̀ wá. Tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára, ó lè pa okó ẹ tí ò ní ṣiṣẹ́ mọ́ láyé. Tí jẹ̀díjẹ̀dí bá pọ̀ lára, wàá máa yàgbẹ́ ẹ̀jẹ̀, ìṣe pé ìgbẹ́ tó bá ń yà, ẹ̀jẹ̀ ni ó máa jáde ńbẹ̀. Ìwọ̀nba ni nǹkan dúndùn dúndùn dùn mọ́. Àìsè á máa mú, àìsè ká má jẹ́, àmọ́ tá a bá ti ń jẹ, ẹ tọ́jú àgbo tẹ́ ẹ máa lò, ẹ tọ́jú ẹ̀ sílé. Wọ́n wá rò pé tó bá ti wá lo àgbo tán, ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́yà ló ní tó bá ti ṣe àgbo tó ti tán náà nìyẹn, kò ní sí ọmọ. Irọ́ ló pa o. Torí bá ń fọyàn, á wá oògùn tá a máa lò ní o, torí yẹn ó fi lọ. Ọwọ́ nítorí pé bí o ti lo oògùn, kórìí yẹn ò ní fọ́ ẹ mọ́ o, ó máa padà fọ́ ẹ, ó lè pẹ́ ni. Báwọn tí ń fọyàn á tún lo oògùn. Ibi tí mo ti lọ ni pé tó bá ti ṣàgbo yìí sílé, tó bá ti ń jẹ nǹkan dúndùn dúndùn, máa lo àgbo. Tó bá ti tán, tó ṣe míì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwọn nǹkan tá a máa lò náà ni mo ti kà kalẹ̀ fún wa yìí. Egbò sápó, egbò mádùnmárò, egbò àìdán mádùnmárò, egbò kọ́, igi ni, ìtàkùn ni mádùnmárò. Egbò sápó, egbò àìdán tọ̀rọ̀, mádùnmárò àti apàrùn funfun àti apàrùn pupa àti èso bọ̀ọ̀ní pẹ̀lú múrù. Ẹ jẹ́ ká wá gé kéékèèké, àti gé kéékèèké, ẹ jẹ́ ká kó sínú ke.
A ti gé gbogbo ẹ̀, a ti gé gbogbo egbògi yẹn sínú ike tó bá wù wá. Ó lè jẹ́ 5 litre, ó lè jẹ́ 2.5 litre, bó bá ṣe fẹ́ kó pọ̀ sí ni. Tá bá ti wá gé sínú ike, ẹ jẹ́ ká wá da Coke tàbí Pepsi, ìkànnù méjèèjì. Tó bá jẹ́ pé Pepsi ló wà ní àrọ́wọ́tó wa, ẹ dà lé lórí. Tó bá jẹ́ pé Coke náà ni, ẹ dà lé lórí kó mú dáadáa. Lẹ́yìn tó bá ti mú, Ògùn dé, àgbo dé. Ọlọ́run á jẹ́ ká rí ṣe o. Ṣé wá rí àgbo yìí, kò ń ṣe tá lè mọ́ lò lójoojúmọ́ ni. Lẹ́yìn ọjọ́ kẹta tá ti da Coke sí, Coke tàbí Pepsi ni o, Coke tàbí Pepsi ni o, ìkànnù méjèèjì lẹ máa dà sí. Ẹ má dà 7up sí o. Coke tàbí Pepsi, ìkànnù méjèèjì yẹn ni kẹ́ ẹ dà lé lórí. Ṣé ẹ ti dà lé? Ẹ lọ gbé pamọ́. Lẹ́yìn ọjọ́ kẹta ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Bàbá, àgbo yìí, àgbo jẹ̀dí, àgbo ìdákọ́lẹ̀, àgbo alẹ́ ń làgbo yìí. Ìwọ tí nǹkan ọmọkùnrin rẹ bá kéré ju ọjọ́ orí lọ, àìsàn kan ló fà á, gbìyànjú láti máa mu àgbo yìí. Àwọn nǹkan yìí, àwọn nǹkan tá à ń jẹ náà ló fa nǹkan tí okó fi ń súnkì. Ẹ má yẹ ká bora wa mọ́lé, ẹ má yẹ ká bora wa pa. Àwọn nǹkan tá a lè ṣe fúnra wa ni. Àwọn nǹkan tí a lè ṣe fúnra wa, ẹ lọ sọ́jà, ẹ lọ ra àwọn nǹkan yìí fúnra yín. Ẹ̀mọ́ ẹni tí ò bá lè ṣe fúnra ẹ̀, ẹ bá pè mí, màá bá yín ṣe. Àgbo yìí ó kéré jù ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ ó ní kẹ́ máa lò ó. Tẹ́ bá ti lò ó tán, tẹ́ bá ti bù ú tán, ẹ dé padà. Torí tẹ́ bá dé padà, kò ní lágbára bó ṣe yẹ kó lágbára mọ́. Ẹ má máa sílẹ̀ ní gbogbo ìgbà. Obìnrin lè lò ó. Tóbìnrin bá lò ó, yóò jẹ́ kára obìnrin ṣe kó gbẹ́ yágíyágí ni. Tó bá láǹfààní àti wo ìgbẹ́ tó bá yà, ìwọ náà rí i pé nǹkan burúkú ń bẹnu ara ẹ̀. Lẹ́yìn ọjọ́ kẹta ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Ẹ jẹ́ kó péjọ mẹ́ta. Bá ti péjọ mẹ́ta, ọjọ́ kẹrin ẹ lò ó. Kí wọ́n láfi lo àgbo yìí, short tó wà lórí sínápù yẹn, ẹyọ kan ó ti tó. Ìwọ tí ara ẹ bá yí, tágbò kéèyàn ti ṣiṣẹ́ lára ẹ, lo méjì. Àmọ́ kọ́kọ́ lo ẹyọ kan náà, kó fi mọ bí ó ṣe ṣiṣẹ́ sí. Àgbo máa yàyàn gbẹ o. Ẹ máa yàgbẹ́. Ó lè máa kó yín nínú díẹ̀díẹ̀. Ẹ má bẹ̀rù. Ó ń ṣiṣẹ́ wọ gbogbo ibi táwọn nǹkan burúkú yẹn wà ni. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ẹ bá mi subscribe, ẹ bá mi like. Gbogbo ẹ̀yin tí ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àbùsí ń tolókun, àbùsí ń tọlọ́sà, owó ò ní wọ́n lọ́dọ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ̀yin tẹ́ ń wò mí, irú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Àmọ́ ẹ dákun, mo bẹ̀ yín ni. Bá mi subscribe. Owó ò ní wọ́n lọ́wọ́ gbogbo wa. Ibikíbi tẹ́ bá ti ń mówó láti máa fi ra data, láti máa fi wò mí, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ wà nínú ẹ̀kan tán kẹ́ ẹ torí kan. Àpò sásámùrà kan yìí gbẹ. Àpò gbogbo wa pátápátá kò ní gbẹ. Mo dúpẹ́ tẹ́ ń tẹ́tí sí mi. Ire o. Ó dìgbà kan náà.